So
sọlú aleihi. Ìjòkó dùnú sí ni, àfa àti eri rẹ̀ bá pẹ́ dáadáa, kò ní fọ̀rọ̀ ba ìjòkó jẹ́ fọ́mọ rẹ̀. Ayé àmà ni a mọ̀ nù. Ìgbà tó dá sí pé ní a máa sunkún ọ̀rọ̀. Sọlú aleihi wa sallim. Erisirisi. Erisirisi. Ní sọ́tàn mo jẹ́ nǹkan níláyé. Ami. Ìgbà tó fi dáa fún mi, àbí akẹ́kọ̀ọ́ náà lè bá wà ní pọ̀ bá dùn mọ́ mi, kò sí nǹkan kan mọ́ ọlọ́run ní díẹ̀ ló kan bẹ́ẹ̀ láyé. Ami. Yorùbá bá a sámi tí ó rìn lẹ̀ dáadáa. Ami ni ya Allah. Dènà ló dènà ló. Gbogbo alápapọ̀ tá a bá fẹ́ràn nẹ́bì, ṣe àgé mọ́lúdì là ń ṣe. Nínú mọ́lúdì yà ń ṣe ṣahádà, inú rẹ̀ náà tún fi ní joyè. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ojú ọ̀nà nẹ́bì Muhammad. Sọlọ́wọ́ aleyhi sallam. Mo kí àfa mi tí wọ́n dìde. Action. Ọlọ́wọ́ gbogbo bí wọ́n bá ń dé láyé mẹ́jọ wọn ó lò káàkùkù. Ami. Gbọ́ba rẹ ru wọn yìí ó tètè mọ̀. Ẹ̀yà kúmúlọ̀. Tí action bá lálàáfíà tó yóò tètè hàn. Torí ẹni tí bá ń yára kúnlẹ̀ kí yàn. Yóò dì mẹ́lẹ̀ yìí yóò kúnlẹ̀ mẹ́lẹ̀ yóò kúnlẹ̀ mẹ́lẹ̀ yìí tó bá rẹ̀ tó jòkó lórí àga. Ah, ìkẹ́ sí bàbá yìí. Ọ̀rọ̀ mọ́fà rẹ̀ ṣe. Ami. Ọlá ní ìlú ọdún ọlọ́run. Ami. Wọ́n sọ fún mi pé àbá mo ní púrógàmù mi kì í wọ́n tún wá bí hàn mí. Ẹ̀rí kan tí èsì ni wọ́n sì ń pè wọ́n bẹ náà. Ẹni ó sojú ọ̀dà bẹ ẹni ó sẹ́yìn. Gbogbo yín ẹ̀yin lẹ́mọ tẹ́ ń bèrè lọ́dún ọlọ́run lára àfa. Àwọn ọmọ tí yín ló sì lálù bárìkà. Ami. Ọlá ní Muhammad ọdún ọlọ́run. Mo rò bẹ́ẹ̀ bá ń sábí tí ó rìn lẹ̀ dáadáa. Ami ni ya Allah. A kí ìyá wa náà. Ọlọ́run ọ̀sán ló kó dáadáa fún yín. Owó aládìwá ni ẹ. Èyí tí ọmọ ajẹ́ wà sí láàrin bíi ìṣẹ́jú méjì ìfẹ́ gbà wá lásìkò. Gbogbo tí ń jẹ́ àfa níjòkólẹ̀ yìí níbi mọ́lúdì nàbí yìí àìbádùn sàlàn mo kì í púpọ̀. Wọ́n àwọn àfa mi tí máa ń retí níjòkólẹ̀ bàbá dáadáa ìmáàmù wa wọn bẹ̀rẹ̀ kálùwà ìyá ọlọ́wọ́ dúró tì yín. Ami. Bàbá wa Isahaq àdàgbẹ́ jálẹ̀yẹmí ọlọ́run dákun wọ́n sábà ń dúró tì wọ́n. Ami. Ìyá wa Sayyida Fatima ọlọ́run bá ń san wọ́n lẹ́sàn-án lóore. Ami. Mo sì kí olórí ẹbí ọlọ́run bá wa dúró tì yín. Ami. Àwọn kan ní wọ́n wá gbé mi nínú mọ́sálásí tó ní kíjámọ̀ bọ̀. Sọlú bàbá àbínà ìbádùn sàlà. Ẹlẹ́kùn torí tọ́lọ́run. Ẹ̀yà kúmúlọ̀. Ìwọ́ tó o bá fẹ́ràn nẹ́bí mo fẹ́ kó o ní sùúrù díẹ̀. Tọ́. Ìfẹ́ ta Lisa nẹ́bí só lè jọ bíi tàwọn tàná. Ẹ̀yà kúmúlọ̀. Torí mo rántí jọ́kẹ́. Ìyá wa Alájà Madam Rashida Abidoye. Àyà Gbowórìn. Àbí ẹtí mi nàgbọ́n. Táwọn náà ni. Inú àfa mi ń dùn sí yín púpọ̀. Ọ̀lá ìrún wọn ń dùn. Ọlọ́run wọ lásìkò yìí lọ́dún ọlọ́run. Àfa mi ò nílò kan bànújẹ́. Ami. Bàbá wa Bálé, mo ti kí yín púpọ̀. Ayò sí fún mi ní ìsìnbẹ́ gbàsìkò. Torí bẹ́ẹ̀ yẹn bá ti ráyè kẹ ráyè mọ́. Gbogbo àwọn tí ẹ gbé yí ọlọ́run ti gbé wọn sáyé. Wọ́n mọ̀ wo aago báyìí ní Allah wa sẹ́lẹ̀. Wọ́n mọ̀ wo aago báyìí ni. Bí wọ́n bá sì ti dìde, ìjòkólẹ̀ yìí yọ àwọn tó sì bá wọn wá bẹ́ẹ́ bá ti ń wo aago jù lẹ́ẹ̀mẹ́wàá tí wọ́n bá ti sọ̀rọ̀ sí wọn létí alájà nílé dúró mọ́ ọ̀nà pọ̀ jòkó yóò ní rí bá a ti fẹ́. Àmọ́ torí tọ́lọ́ gbọ́rọ̀ ànábì ọ̀gbá fún ọ yìí fi ọtẹ́ wọ àsàdátọ̀ ẹ̀yọ̀kan náà ló ṣe. Àsàdátọ̀ tó o bá ṣe yéèmí kọ́ ní ìlò wọn lónìí kẹrẹ. Wàláyé Azeem yìí ti bá ń dùn mọ́ sínú rẹ̀ ń dùn lélẹ́ nìkan náà ò ní jẹ́ bànújẹ́ fún ọ. Tọ́ba wá ní kẹ̀kẹ́ tí ń pọ́ lẹ́kún tọ́ba ṣe àsàdátọ̀ yọ̀ ọlọ́run ó sì sọ ní ìrọ̀rùn. Dàkún sọ pé bísmìlá ìtumọ̀ láyíká ń ṣe tálíjànú ń ṣe tẹ̀ránkó ń ṣe tẹ̀já ń ṣe tí gbogbo dábàá ń ṣàṣà láti fún ànábì. Sọlọ́ aláwọ̀ sọlọ́ sọlú aláwọ̀ ayé àmì ni àmà ni sọlú aláwọ̀ wọ́n sẹ́yìn mọ́ tẹ̀sílì mọ́. Bismillahirrahmanirrahim. Allahumma salli. Ala Muhammadin. Wasallim. O ba kama gbalagbala. Bẹ́ẹ̀ ti ni bi ọlọ́run. Emergency àsàdátù nù ni. Ní sì máa rí bí ẹ ṣe fẹ́. Ẹrú ọlọ́run kẹ́ ní tìtorí àsìkò. Abdulrahmanikumullah. Wọ́n wo bí dòkólẹ̀ yìí ti rí. Ayò ní sílẹ̀ kí n nà ní gúngùn. Mo bá rántí ijó kan ẹ̀dẹ́kun. Báka Rasulillah sallallahu alayhi wa sallam. Anabi Joko Fada ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ báyìí. Anabi kan bu ẹkún lójijì ni. Bó ti bu ẹkún,
àwọn olólùfẹ́ ànábì àwọn kan sì ti bá a débi pé ní bínú wọn bá ń dùn tí wọn bá dé palace ànábì bá ànábì bá sunkún inú wọn ò dùn mọ́ àwọn olóògùn ẹkún ni bẹ́ẹ̀ kún ní bá ń bá wọn tí wọ́n sunkún bọ̀ wá tẹ́lẹ̀ tínú wọn bàjẹ́ tí wọ́n bá ànábì tínú rẹ̀ bá ń dùn àwọn gbàgbé tiwọn àwọn ò sì mọ rẹ́ẹ̀ ní tipá bá ànábì tí wọ́n bú ẹkún àwọn jàmá tí wọ́n bẹ pẹ̀lú ànábì àwọn náà kàn bú ẹkún lójijì ni bí wọ́n tí wọ́n sunkún yìí ẹlòmíì tún wọlé sàlámù àlékún ọkàn wọn tí wọ́n sunkún òun náà tún bú ẹkún ẹlòmíì tún dé ní kí ló dé lónìí eléyìí náà tún bẹ̀rẹ̀ àwọn náà tún bú ẹkún ẹkún wa pọ̀ ń fádà ọwọ́ dà sunkún ẹkún bàbá ibẹ̀ kún náà wá dun àsun tó di àsun gbà wọ́n wá sunkún yìí tọ́pẹ́ díẹ̀ ẹnìkan wá ní ẹdá pẹ̀lú dúró náà kí ló dé tà sunkún èmi ọmọ tó dé èmi náà kí ọba rẹ̀ ti ń sunkún ni ó tún bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn ilé ẹgbọ́n kí lọ́ọ́ pa wálẹ́kún náà tà ń sunkún wọn àkàrà ànábì ti ń sunkún náà ni àwa náà ọmọ ti ń pa lẹ́kún ẹ má jẹ́ àgọ́ ẹ jẹ́ àlọ́lẹ̀ bá ànábì pé kí ló dé ti ń sunkún ẹ̀yìn kan wá bọ́ sórí ànábì ó ní yá rọ̀sùn lálá ẹ̀ má dà yìí kò kí ká yá rọ̀sùn lálá ó ń sẹ́lá muhammad kí ni ti ń pa lẹ́kún kí ni ti ń pa lẹ́kún ẹ má gbọ́ ti ń pa ànábì lẹ́kún o ànábì ni ìní ṣáàtù ní ahababi ànábì ni ìkẹyọ kan náà ní pa mí lẹ́kún yìí ń jẹ̀rọ àwọn olólùfẹ́ mi ni yìí ń jẹ̀rọ àwọn olólùfẹ́ mi tí wọ́n fẹ́ràn mi tinú tọkẹ̀ ọ̀rọ̀ wọn ní pa mí lẹ́kún yìí ń wọ́wọ́ wípé ní ṣé bí mo bá wọ̀ gbogbo wọn ló sì ráyè wọbẹ̀ ọ̀rọ̀ wọn ní pa mí lẹ́kún àwọn sàbẹ̀ bá di mara wọn àsáwàdà ń pa ànábì lẹ́kún. Ìgbẹ̀yìn ayé ni wọ́n dé wọ́n ò rí mi wọ́n sì mọ jẹ̀rẹ̀ mi yìí wọ́n wò pé ní bóòlù èèyàn ṣe ń fẹ́ràn ẹni tí ò rí sẹ́ni pé ibìkan náà lọ ní ibi ọ̀dọ̀ ànábì nìkan nìyí ń wà kódà bí wọ́n bá fẹ́ fobìnrin tọkùnrin mi lọ́rẹ́ yóò ẹ̀jẹ̀ wo fọ́tò rẹ̀ tí wọ́n bá fẹ́ fún ọkùnrin mi gan níyàwó òun ló ní ẹ̀jẹ̀ wo fọ́tò rẹ̀ ìyàwó mi ẹ̀jẹ̀ wo fọ́tò ẹ̀ àmọ́ ẹni táàrí tá a wá ń jẹ̀rẹ̀ rẹ̀ táàrí tá a ń fẹ́ràn rẹ̀ àti òun ti mọ yí wá ju ó ti mọ yí wá ju báwa ti mọ yí rẹ̀. wọ́n ò dé lẹ́yìn mi wọ́n ò rí mi rí wọ́n sì gba tèmi. fàáṣítà mú máa ń jẹ dáa. àmọ́ ẹni táàrí àwọn oníṣẹ́bẹ̀ yìí ti rí mi lẹ́bi láìkì mi ẹwà mi ẹlẹ́ìkì rẹ̀ ọ̀rọ̀ mi ẹlẹ́ìkì rẹ̀ ìṣe mi ọtẹ yín lọ́rùn bóyá náà lẹ́bi fẹ́ràn mi tí wọ́n sì wá tí wọ́n di ojú òfẹ́ mi tẹ́lẹ̀ yẹn. wà kí buta ní ìdúnyà wà má sí ìtasẹ̀ yíyá. wọ́n wá kókò báyìí wọ́n wo ti kálukú ná kálukú wá kó lé wá ọkọ́ náà wá láìsẹ̀ kó fẹ́ ṣe súná ọmọ rẹ̀ wọ́n á níbo lẹ́ lọ ó ní àná bímọ olúdi nàbí yìí sàlọ́lá wà ní ìwọ̀n. sọlọ́ wọn ni wọ́n sọ. ìwọ́n tó wá já sí pé irú bẹ̀ ni wọ́n bá wà tó wá mú owó tọ́ ọ̀nà wọn nítorí ta ló fi náwó wa nítorí ànábì àti ìwọ ọlọ́pàá ànábì lẹ́kún. àtọ́wọ̀n nínú àwọn tábìlì ìjọ ìwé ìjọ láyé ta ànábì muhammadu ẹ sì yóò mọ. fàáyí sẹ́mi máa ń jẹ́dẹ́. àtẹ̀yìnwó yẹn so lólùfẹ́ ànábì. ẹ̀yọ́ kún mú lọ. gbogbo kan ní ọ̀pá rẹ gbogbo kan sì ti parí ó gbẹni kẹtọ́ sẹ́kù náà nù. fàáyí sẹ́mi máa ń jẹ́dẹ́. ẹ̀yìn tí ń lọ mòlúdì káwọ́ tó dáyé. ẹ̀yọ́ kún mú lọ. mòlúdì mo lẹ́yìn lọ ká lọ mòlúdì ànábì ìdìrísù ni. níbo lẹ́yìn lọ àlọ́ mòlúdì ànábì ibrahim ni. mòlúdì mo lẹ́yìn lọ mòlúdì ànábì musa ni. gbogbo kọ yókù lọ́nà ti káńsù ogun ẹ̀yọ́ kan tó kù láyé náà ni. àdó àti bí ká dúró. gbogbo kí ọkọ orí rẹ. fàáyí sẹ́mi máa ń jẹ́dẹ́. èyí tí ó dẹ́wà sí. ẹ̀yọ́ kún mú lọ. ẹ̀yìn ìyá wa ẹ ti gbajúmọ̀. ọlọ́run tí òfin yín pa ìsìláàmù lẹ́kọ̀ọ́ àmọ̀dúpẹ́. bọ́lá ti yí yáàyì tó tẹ lẹ́yìn lẹ́yìn tó bọ́lá bá lè gbé yín sáwùjọ kẹfẹ́rí nǹkan ṣe ìsìláàmù. nínú ìsìláàmù lọ́nà wa ni kẹ́ ẹ yọ yìí sí báyìí. mo ń wọ ọkùnrin mojò pẹ́lẹ́ rẹ́ẹ̀dù ni yóò pé 20 wọ́n sì tún fi kún. yóò pé 30 wọ́n sì tún fi kún. torí táwa lè fi náwó yìí kọ́ ẹgbẹ́ torí ànábì muhammad. aláìka sàlámù lórí ẹ̀ fún mi. ọ̀dà mi lójú ẹ̀ ní sàbámọ̀ lọ́dún.
gbogbo ina ba tori anabi nawo o ni padanu lodo amen ti se to ba won ta na tin se ninu islam afa yi akiramoko won la be ni pa afaya so gbogbo ta mi ba gba afaya bu ko ya to se pe ajo bi ebe ni pa gbo do gbo a'udhu billahi minash shaitanir rajim Ayakum Allah. Gbogbo bi o ti le wo kewu laye. Gbogbo ba ti le kule fun yan pe salamu alaykum anta adabi. Adabiyatu. Adabiyatu. Gbogbo obirin to ba mo yo ko adabiya. Bi sheikhina tajil adab. Qurani o dun gbo pupo. Baba wa daji agba be ba wa se wa si. Te ba wa sa o. Awusu ta se yi koda bo ba mo wona. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما قل إن كنتم تحبون الله فاتبعوني يهببكم الله قل إن كنتم تحبون الله فاتبعوني يهببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم ẹdàkùn àdájà ibi àròyé tí ń wà ní ẹdàkùn ẹdàkùn torí ọlọ́run àwọn ẹ̀yẹ sáásá àwọn bàbá ti ṣe ọlọ́run lọ́wọ́ alẹ́ kẹ̀yìn lábùkù ayé sáásá ẹni abákan lábùkù àfi ó forí re ni torí pé bí a bá ń sọ̀rọ̀ ọlọ́run bàbá wa àgbà nílọ ni tí a bá ń gbọ́mù ká dàmú àgbà bàbá dá ń gbọ́rọ̀ ni bàbá náà lọ sọ fún wa pé ní ìjẹ́ mọ̀ ní pàtàkì tẹnu òbí èfi ká ọmọ àwọn nǹkan nkẹkẹm bẹ pẹpẹ ní bọ ọba ń sọrọ fọmọ rẹ ọmọ rẹ onígbọ tó ní bàbá ní àwọn èèyàn máa sí límú ni o bẹẹ bá wá wábi ìjòkó lẹyìn kọ ẹgbẹ òṣèlú àgbà kó bẹẹ kó máa ní ọmọ lọlẹ gbé gbá wà láàrin pọ ọmọ ẹyẹ mọdàlẹ láàmú ni ẹni ìlú òpè ní wọn bẹẹ máa sọ báwọn ọmọ mi wà ní rẹsipẹtì bíyà rẹ bá gbogbo níbi yà rẹ ní yọkẹ rẹ mọ kọpì kí ni n fa àtọmọ òfin gbọrọ sóbi lẹnu mọ. bàbá wa dẹkun gbọrọ nù. ẹyà kó mọ lọ ojú ọlọrun ni wọn máa ń bẹ lọrun ègú. wọn ní nǹkan tí máa ń fà tẹ ẹ bá ń gbọ́ ọmọ sọ̀rọ̀ tọmọ onífẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu tẹ ẹ máa sọ̀rọ̀ sí tó sì máa kù tẹ ẹ máa bá abíjọ́ ọmọ gún jìká wọn ní kẹyìn ọ̀kan náà ni. wọn nígbà tọ́lọ́run bá sọ̀rọ̀ tẹ ẹ bá jọ nígbà yẹn o sì mú kẹkẹ ní nígbà yóò bọ ànábì. sọlá wa ha yọ sọ. kúlẹ̀ kó tutù ìbùnà lọ. ọlọ́run ní ìgbà yẹn lọ́wọ́ bá yẹ kó lóòótọ́ ẹ bá fẹ́ràn ànábì muhammadu. nǹkan tutù ìbùnà lọ afá tẹ̀bí ọ̀nì. àṣẹ ẹ̀dẹ́ sàdédé fẹ́ràn ànábì o. ọlọ́run bá dá sí pé lóòótọ́ ẹ láìkí mi èmi ọlọ́wọ́ ò dún rí èmi ò sì dún wò. gbogbo òjòkó náà tí wọn bá gbé ọlọrun tí wọn bá gbé ànábì bẹẹ fẹ sí. ikú tutù ìbùnà lọ. láì sí ibi kùbúra. àbàlá yé alá alá aláìlá ìlẹ́lá. ìkẹ́ ti bàjẹ́. ikú tutù ìbùnà lọ. bẹ́ẹ̀ bá ti kú tí wọn bá ti pariwo ọlọrun tí wọn bá ti fà ànábì kún nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. ikú tutù ìbùnà lọ. àṣọ àwọn ọlọrun ò dún rí ọlọrun ò dún mọ.
Ọlọrun wa nbe wa ebe do to e ba fe rin emi Ọlọrun ibi ami ayo kan ni ri lara yin ti mo pe like mi fatabi uni iti n ba so fun ile mi anabi Ọlọrun ni ke gba si mi lenu fatabi uni emi ni ma tele fatabi uni e fe rin mi fatabi uni be ba ti bu kata mi fatabi uni bi bi Ọlọrun wa I don't know about what I can say. Ọlọ́run ọ̀fẹ́ mi gbogbo sọ fún yín ní ẹ̀rẹ́ ìtọ́ náwó tí ó rí àmì kórìí lẹ̀ dáadáa àmì rẹ̀ ọlọ́run ọ̀fọ̀ àsìkí kó àsìkí yín àmì rẹ̀ àwọn ọmọ yín ẹwà bá tẹ̀ ná yẹ bá lára wọn tẹ́ ara yẹn dúpẹ́ lọ́dún àmì ẹrú ọlọ́run kẹ níbi títí sọ̀kalẹ̀ náà nù jẹ́mẹ́ ẹ̀dá kan farabalẹ̀ ànábi wà ní fádà ànábi wà tó kó lẹ́ báyìí ń bá mi yẹn sọ̀rọ̀ arákùnrin kan wá ń bẹ ẹ máa wo òfin ọlọ́run ẹ máa wo òfin ànábì ẹ máa wo tànábì ti tẹ́ sínú àwọn ẹlòmíì táwọn ẹlòmíì sì ti tẹ́ sára ànábì tẹ́ yẹ́yẹ́ ọkùnrin kan wá ń bẹ lójú aago wọ́n ń kó ọkùnrin náà ní jùlẹ́ bíbù sàábẹ́ni nǹkan méjì lọ́sẹ̀lẹ̀ sí sàábẹ́ ti ń dakọ̀ rẹ̀ tí wọ́n pe jùlẹ́ bíbù nǹkan méjì lọ́sẹ̀lẹ̀ sí alákọ̀ọ́kọ́ nínú àwọn sàábẹ́ original tálíkà ni bàbá kò ṣe kí ni ẹlẹ́ẹ̀kejì tó tún wá kún nínú nǹkan títún mẹ́mẹ́ ni pé ní ọlọ́wọ́ tó mú lẹ́wà kò lówó tó fi lẹ́wà nínú àwọn sàábẹ́ sì ni nígbà wọn ní jùlẹ́ bíbù yín sí ó rí pé ìwọ́n lò mìíràn bí aláwọ̀ aláàánú ó sì yẹ kó wíwẹ̀ ara bí ò ti gbajúmọ̀ tó rùn ni. ayakumọlọ aláìka ṣàlàbùnmọ ìfìkúrú ní kábùkọtì ayakumọlọ alẹ́bí gbogbo ẹyin awatẹ iná torí tọlọ mo fẹ sọrọ yìí fún yín kẹ ẹ fi múra síbẹ ti ń ṣe ni wàláhì lásìm ànábì ń wò yín wàláhì lásìm ọlọrun ọsẹsẹ torí ẹ ń gbé ìsìlámù níyì ẹ wà á rò pé ní àfa sulaiman ẹ ń kó ẹyẹ bá ẹ ti kó ẹyẹ bá ìsìlám bínú yóò lọ́wọ́ ọ̀bọ wá lò yín fún ìsìlámù ká máa dúpẹ́ lọ́dún ọlọ́run sáàmà lọ lè rẹ́ǹtì nínú kèmí nínú kèmí. fọkàdì máa ta ti àsìmáwù ìlà mọ́mọ́ ńlá dá. fọkàdì máa ta ti àsìmáwù ìlà mọ́mọ́ ńlá dá. ẹlòmí ò sì tí gbogbo àníyàn pé gbìyànjú wọn lọ́wọ́ sì dá lóhùn jùlọ ibibu wá jòkó lẹ̀ mo bá ní sọ̀rọ̀ yìí bí ìṣẹ́jú márùn-ún wà ní láyé ẹsẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n bá sunkún jùlọ ibibu wá jòkó ànábì wá wọ́wọ́ ọjọ́ kẹ ẹ máa wọ nǹkan táwọn míì ń ná torí ànábì bẹ́ẹ̀ iná ti ń wọ́wọ́ àwọn tó ní irunmú lowó irọ́ wọn pa owó èsì irunmú irunmú tẹ̀yàn lè tu irunmú tí wá ó sọ̀rọ̀ ó fà yọ ọ̀dẹ́bí rẹ̀ ìlú ti sẹ́ ni ẹ̀yìn ọ̀rọ̀ ìlú náà fẹ́ náwó fáwọn ará náírà ó kún ó tún wá nípa fáwọn ará náírà ọmọ ẹ̀sìn ó gba ọmọ oníkéwú dé ní ìyẹn ọlọ́run yìí ṣe sẹ́kọ̀ọ́ gbọ́ ọ̀dọ́ àmọ́rí ni wọ́n wá ń pè lónìí náà ṣì ẹ̀yìn inú ta tó bá tún mú jáde bíi eléyìí ara tẹ́lẹ̀ mọ̀ pé. jùlọ bíbù jòkó lẹ báyìí nínú àwọn olówó tí ń bẹ nílé kéwú lọdọ ànábì jọnà tá ànábì jòkó lẹ báyìí ọkùnrin kan bẹ ó ní ìyá aláyọ owó ó sì gbajúmọ ànábì wá pè wá ní àfà lágbájá ó sì fẹ tọrọ nǹkan lọwọ rẹ irun rẹ dùn wọn ní kíni wọn sẹlẹ mọọmọ kíni ànábì ní ewu mi kò bù mí lọmọ rẹ kẹfẹ ni láyìíláha ayílẹ̀láwọ̀ iye mo bá ṣe alihamudulilayi alihamudulilayi o ṣe lamọ hama tọrọ wọn lọwọ mi alihamudulilayi. òye bùkà rasulila láyé wọn ní bá. ṣé ní ọwọ́ àbí àná nábì inú rẹ sì bù. ikọ̀ ribu ni ìlànà ní kọ̀ọ̀bá. bàbá ni wàá bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé ní ẹ̀dá kò ó ṣe lamọ hama wọn lọmọ tọkọ ìwọ nu wọn ó ní rẹ ọmọ rẹ yìí ń tọ rẹ wàá wọ àwọn kọbì rẹ òun náà ni ó ní mo yọ̀dá rẹ ó ní mo yọ̀dá rẹ àbí èmi gan ọkọ ọmọ fẹ́ fẹ́ alábi ní èmi gan ọkọ ọmọ fẹ́ fẹ́ ìrẹ bẹ sí ọkẹ sì gbà ó sì kọ́ ọ́ lé ní òkú tó wá fẹ́ yìí sí ẹ̀yin kọ́ ọ́ lẹ fẹ́ fẹ́
ẹ̀yin kò lè fẹ́ fẹ́ inú rẹ̀ wá dùn mọ́ ó tún wá wọ ògbé ní gbogbo ẹ̀yán wo lè jẹ́ tábẹ́ bí ọba mi fún ṣe bẹ́ẹ̀ lóṣù máa jẹ́ àná ànábì ìsì máa já sí pé ní ànábì fọmọ mi lọ́kọ ó ní mo tún fara máa nù. Mo rí píkẹ́wé rọ̀súlẹ̀ láìmú pẹ́ ìkọ́ ríbu ní ilẹ̀ ọ̀rọ̀ máa ní nígbà tó wà á yá bàbá òun wá ní mọyọ ọdẹ ànábì nígbà tí ó pé ẹyin kọlẹ fẹẹ fẹ ẹyin fún yẹn ni gbogbo ẹni dẹba fi fún náà ọdún fàlùbáríkà sí ọ wá ní tọ ọ wá fẹ mọ ẹdọ wá ní mọṣẹ láwọn ọmọ ẹdá kan tájẹ lóluwà rẹ tẹ ẹ fẹ fọmọ mi fún ànábì wá ní jùlẹ bíbù ni jùlẹ bíbù kò lówó jùlẹ bíbù jùlẹ bíbù tí ò lówó jùlẹ bíbù tí ò lẹwà sẹri ẹ mọ tọkùnrin wa lẹgbẹ wa yá yéde púpọ wọn hata òṣàwìrọ ọmọha hata òṣàwìrọ ọmọha wọn sẹ lọmọ ọhún wọn fi tó yàrá létí. Òyì púpẹ̀ ọ̀rọ̀ sí ìlú bá sẹri ọ̀pẹ̀lú tọ̀rọ̀ ìlà ràhámà ní kúrúbà yúkọ̀ ògùn ní ìlà ràhámà ní kúrúbà. Ọkùnrin náà bá dédé bẹ́ẹ̀ mi ti sọ fún ọ sọ fún ìyá rẹ̀ ìyá ọmọ yìí inú ìyá ọmọ náà dùn ó ní mo dúpẹ́ lọ́dọ̀ lọ́wọ́ èmi náà dé èmi náà dà náà nábí alẹ́bí kankan náà mọ̀ fẹ́fẹ́ alẹ́bí kankan náà mọ̀ fẹ́fẹ́ alẹ́bí kankan náà mọ̀ fẹ́ ó ní tawá ni wọ́n ní ẹ̀ ìgbogbo ẹjọ́ bá tiẹ̀ jẹ́ náà yóò sá máa já sí pé ní ànábì fọmọ wa lọ́kọ tí wọ́n fi olúwa rẹ̀ fún yín olú wọn sọ wọ́n ní ta ni wọ́n ní jùlẹ̀ bíbù bí òyìnbá káwọ́ lé gbé jùlẹ̀ bíbù ni ànábì ọfọmọ wa fún wọ́n ní jùlẹ̀ bíbù tí ò lówó kò lówó kò lówó ẹ̀ ẹ̀sọ́nlọ̀ yóò bá wọn bá ń darú bí wọn dara bó ọtí ẹ wò ó ẹyin ẹ sì ní kànábì òfin yín lẹ́lòmí kó lẹ wá rò sí èsì wọlé fọ mọ ní wàá bọ ṣe sáwùrà náà mo yí fún ànábì dákun bẹẹ bá mọ ọkẹ bá mi lé ni o ṣe eré mi wọn ti sọrọ òun lọwọ ọmọ àlùbáríkà sì jáde ẹnu lé ó ní ọwọ kí ló dé kí lè ń fà bẹ àwọn kí lè ń gbà lọwọ ara yín bá ń gba gbọ ọtí ẹ ń sè mọ ràn gbogbo tẹ mi nì ń gbọ ànábì lóhùn fẹ fọmọ yín lọkọ inú yín dùn ẹ rò gbóhùn ló lóhùn kọ mọ ẹ kéde ẹrù bí fámìlì rẹ ni ó fi mi fún kò tún jẹ fámìlì rẹ mọ ọ wá lóhùn ó fi mi fẹ nìkan ta ni ó tọwọ ta ni olúwa rẹ tí ó tọwọ ànábì bọ sọwọ ẹnìkan tá àlùbáríkà ò ní wọ. Òní púkẹ́yà rọ̀súlẹ̀ láìpẹ́ bẹ́ẹ̀ bá fi mí lọ́kọ̀ èmi fúnra mi fún ẹni ànábì bá fi mí lọ́kọ̀. Ìkọ́ ìrúgùn ni ìlà ràhámà ní kúrò bá. Wàláyì nǹkan bẹ lára ànábì o èyí tẹ wá sí lọ́dún yìí tọ ẹ̀mí tẹ ẹ sì ọlọ́run yóò jù báyìí lọ ẹ sì dára tó tún jù yìí lọ ọwọ́ tẹ ẹ tẹ̀ ní ẹ tẹ̀ ní sàlàláhù àlẹ́yìn wọ́n sára wọ́n sì ṣe bẹ́ẹ̀ ọmọ ìbá ni ẹ lọ lè gbé mi fànábì ẹnì ẹyin tí ànábì bá fẹ́ fi mi ṣe kó fi mi ṣe èèyàn mẹ́rin ló kù bẹ́ẹ̀ mẹ́láyé tó owó la fẹ́ gbà ọlọ́run kí ọ o tún orí tí wọ́n gbà lọ́wọ́ lòsì lè gbàgà rẹ sẹ́kù ni. Ájò pé ọlọ́run fi ọ hàn ọwọ́ ni kọ́lọ́run kò fi ọ pamẹ́ ẹnìkan lọ́wọ́ àánú kọ̀rọ̀ ọwọ́ bẹ́ẹ̀ ta ó ní torí ànábì ìtànábì ọba fi mi ṣe kó fi mi ṣe wọ́n wá ní jùlẹ̀ bíbù ni wọ́n ní wọ́n bá ṣe bẹ́ẹ̀ nínú nǹkan jọ́hún tí ò sí mẹ́yìn sí táwọn obìnrin náà fi ń délé ọkọ tí wọ́n ń pààrọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ń ra mọ́tò lẹ́ẹ̀mẹ́wàá tí ọjọ́ tọ́ra wọn mọ́ níjọ́hún àwọn obìnrin wọ́n máa ń fọ̀rọ̀ wọn fún bàbá wọn àti ìyá wọn wọ́n wà láwọn fi wọ́n ṣe tó bá wù wọ́n wọ́n ṣe àìsùn ìyàwó ọmọ mi wọ́n sáré ọ̀sán wọ́n so igi tó bá ṣe dájú wọ́n so igi wọn tààrà àti ẹ̀fẹ́ fi fún wọn ẹ so igi rẹ̀ ló pa nẹ́bì wọ́n wà ní aṣọ lágbájá sí díkàtù aṣọ fún muhammadu aṣọ igi rẹ̀ fún muhammadu aṣọ igi rẹ̀ fún muhammadu bí o ti mínú ni wọ́n bá wá di láàárọ̀ tí àwọn bá wá di dáa káfù bá tán ní ìmọ̀ bẹ́ẹ̀ ti ń ṣe lẹ̀ yẹ ẹkún méjì ní bẹ́ẹ̀ lọ ni o. Àkìrọ̀ wọn kó wọn lọ. Gbogbo ẹkún tó bá ní ẹ̀rọ ṣẹ̀ṣẹ́nú ẹkún ìyàwó ni o. Ìjọ ọba lẹ́rọ ṣẹ̀ṣẹ́nú ẹkún àgbákò ni o. Náà gbọ́n abájẹ́ dáadáa sọ àwọn kan mú ìyàwó lórí ọkọ nù. Ìyàwó lórí ọkọ nù. Àmì tá a mọ bí mo ń lọ rí inú ni. Bí ṣé lọ ni sàrà ni wọ́n lè bí ṣe.
Awon agbe ye! Ye! Eh, awon ti ka eh, mo lo 42 se. Ama la ro kutukutu wa ma tin go he he he. Ya won. Ohibuka! Rasulullah Muhammad. Ah, yi da ku ni alaye lo. Allah. Mo ba de bi won si so yi. E da pe mo wo kan tori Olorun. E wo ma bi ri yi, e wo baba re, e wo ya re, e wo mo na fun re. Se mo pe di ya Nabi Muhammad. Allahu wasallam. Gbogbo jama wa pe. Alebi wa ni e jama, a so igi la ro yi. Mo ba gbe omo yi sita. Alebi si mo se be ngba mi ti won atana bi o fi lo pe ta ni o fi arabirin yi. Ka du ko mo na wo. Bi e ti gbobirin yi sita, e lo mi ti n ta so si. To. E no ni fi da tin tu fi la ge. Alali kiba tin tari kiba re. Awala gele le ni loni. Nigba ti o ya Alebi ni yi ki te nwo yi o, eyin a so fun loni. Jule bibu ni, an pe jule bibu jade. E lo mi fe ni, o te mi le ba pelu osi. Ta da ku koja. Jule bibu wa koja. Won si gbe igi o, o wa so fun jule bibu. Nkan sele lale ejo ni, isedu meji. Won wa so igi jule bibu farabirin yi. Won so igi arabirin yi fun jule bibu. Omo yi si dele jule bibu. Se ri gbogbo jema, won wa lo le ki jule bibu le omo ku orire, omo ku orire. Ibi won si le ki yi won ti dagba ko le. Ibuka! Rasulullah Ibuka! Le ki jule bibu won si dagba ko le. Yàwó náà wájú òkò yàwó bẹnu yàrá wọn wá ń kí kú oríire wọn kí kú oríire ibi wọn ti kí kú oríire ni wọn ti dá wàhálà lẹ ẹ kó wàhálà kí wọn dálẹ wàhálà táwọn ò lè ṣe ẹni tí wọn kò wọ àwọn onílé dúró kọ́mọ́ jùlẹ̀ bíbù àwọn lọ torí pé ìrọ̀lẹ́ yìí là ń lọ ojú ogun ogun tí à ń lọ lè múra báyìí àdé ni dúró àbábọ̀ sí fàájì kiri dáadé ni àmọ́ àmúrò ojú ogun báyìí ẹnu ojú ogun ogun tá à ń jọ máa ń lọ ẹ wá pè mí sí irú ìyàwó wo mo fẹ́ ti nílé báyìí lójú ogun. jùlẹ bíbù wá gbé ìyàwó rẹ kalẹ wá ya mi a ní pẹ́ dé èmi náà ń lọ ọ̀dọ̀ ànẹ́bì mo ṣe níbẹ̀ bẹ́ẹ̀ jùlẹ bíbù sí òsì kọ́dà ìyàwó tí wọ́n mú kè tẹ́sì ẹ̀ wò ẹ máa wo fẹ́ tí àwọn tìyín sàṣì ju àwọn tàná máa. ẹ bùkà rọ̀sùn anabi emi na nbẹ bá wọn lógun ni o tun de lọwọ tọsẹ a ẹdọkọ ẹjẹ n bá wọn lọ ọba ti gberakẹ ọba tẹlẹ ogun lọ ọba tẹlẹ ogun lọ ọ tẹlẹ ogun lọ jùlẹ bíbù gbógun lọ ìyàwó bẹnulẹ kètẹsì ẹwò kọlá kè ọgì ẹwò ẹjẹ ni oṣù àwọn tí ọba yóò dìmọ lọsẹ àwọn sàrábà lẹkọ okú oríire ọba yẹsẹ ọba tẹlẹ ogun lọ ọba dáwọ. Anabi bá lọlé bá wọn ti bẹ lójú ogun ni mo wá wò yín wò yín. Ṣé o ti kó lọ lórí ọ̀la? Arúgbó lọ́dún ọ̀la àmọ́ kan ṣe. Àwọn èèyàn kú púpọ̀. Anabi ni ẹ̀mú mi lọ́dọ̀ àwọn tó kú. Wọ́n ní èèyàn báyìí méje ń bí yìí. Àwọn kan tún kú bẹ̀ òun náà. Àwọn kan tún kú bẹ̀ òun náà. Anabi wá wo ẹni. Anabi wá wo gbogbo àwọn tí ibẹ̀ ń lẹ̀ tí wọ́n kú ni. Kò ní jùlẹ̀ bíbù mẹ́. Anabi ni ẹ sì ní gbogbo àwọn tí wọ́n kú náà ni. Bàbá tún lọ wájú sí dé. Wọ́n ní ẹ tún lọ wò. Wọ́n tún lọ wọ́n dé. Wọ́n ò tún ní jùlẹ̀ bíbù. Torí pé ní ọwọ́ ẹ nínú sàábé. Kò lókìkí kò ní sítà. Àmọ́ gbogbo ẹni tí máa fẹ́ ràn nẹ́bí ànẹ́bí dàmọ̀. Nígbà tí ó wáyá wọ́n wá kẹ jùlẹ̀ bíbù láàrin èèyàn méje. Àwọn méjèèje òun ti kú òun náà wá kú láàrin wọn. Iye túmọ̀ sí pé ní ọ̀pá kínní ọ̀pá kejì ọ̀pá kẹta ọ̀pá kẹrin ọ̀pá karùn-ún ọ̀pá kẹfà ọwọ́ rẹ̀ tà sí ẹlẹ́ẹ̀keje pé òun náà pàṣẹ. Ìbùkẹ́ ọ̀pá ìyàwó tuntun ìlàlá ìhùn tí ẹ̀wọ̀n bẹ létí etí gan ni ẹ̀. Ìtọ́ ìrìbù ni ìlà ọ̀rọ̀ nígbà tí ó wá yá alábẹ́ni kú ojú lọ wọn wá dé àti wọn àrí nǹkan lẹ́kùnrin o kí lẹ tún rí wọn là ra wọn òkú a máa bá ọ̀kẹ́ nínú wa ń bẹ̀ wọn ní jùlẹ̀ bíi wù alábì ni ẹni bá ń gbé wa alábì ni ẹkún mi lọ́bẹ̀ wọn wá mú alábì débi jùlẹ̀ bíi wù wa wọn sẹ́lá muhammed wa kúnlẹ̀ ọ wá gbé jùlẹ̀ bíi wù mọ́ra alábì wa jáde sí tabali alábì wa mọ sẹ́mà wọn ni ọlọ́hùnmá ìnáhùnmí ni wàá nàmínú láàyè lọ́hà ìlẹ̀lọ́.
Allahumma innahu minni wa ana minhu. O wa gbe jule bi mo. Anabi wa wo bi se mo ba se ni. Se yen lo fe mi te ba yo Olorun. Olorun ohun ni emi, emi lo ohun na gogo to ba bi emi no bi lari kiyama. Allah! E wo nkan e wo titan. E wo ba yen ti te so Olorun lorun. E wo bi fi anabi ti won ni. Bi fi anabi na mo fi keyin na jo. E wo wo te na mo ri mu nbe pe e na o. Ama so te ton ta won ta na se. Eh. Ibe la won ko tu wa se nu re re to la won kewu. Wo wa ra won gangan fun awon sabe ni won mo bu. Kai. Wo re ni gangan bi dara fun awon ton ni. Gbogbo eni yo ti sabe ko ba jo loju atohun ati ran re olowo ni jawon awon le bi dara. Kuli kuntu tu. Ama yo se wa da. Allah. Wo pe te na wa bi. Te wa ni Nabi Muhammad. Mo bi bi ku mo ni lo. Ibe e ti sori re. Wa ya ki fi la ko zo yo ba ko. Wallah. Gafur. The minister for what is saying, that would be the root of your law. Hopeful Nabi Alai is a mafutar da wa humpo asahabi nora burhan. Tell me about Abela Nabi, and why you did in a row? That would be too long. I won't go bearing, cannot do alone. Among the ones you let me be, what of you bearing cannot do alone. I want to want them. Atelo to ni orin kan ta ba gan ko sa na ti ba o hata na muta bi jambi fa ayyuna abuna ana wanisana fa ayyuna abuna ana wanisana wa ta ore so ajo olohun da ko tewo oni olohun o olohun o abi bi o bo ko ndo ko le yin bi a se ba wa yo bo ri dinan ko mo bo wo sun ori sun o ba ni e ba ni olohun o olohun o mo bi o mo bi o mo fola ife to ni sanabi muhammadu mo fola ife to ni be sanabi muhammadu mo fi bi o mo fi bi o mo fola yi tanabi ni si o mo fola yi tanabi ni si o mo fi bi o mo fi bi o igbesi aye mi igbesi aye mi gbogbo to dun nbe gbogbo to dun nbe olohun maji okan olohun maji okan gbogbo yi to ti kan nbe gbogbo yi to ti kan nbe olohun ba yi pada olohun ba yi pada olohun o olohun o pada si ibu a pada si ibu a pada si igbala ida a pada si igbala Olorun mo je okan Olorun mo je okan mi atemi atemi ati ntin mo fe ati ntin mo fe ati ntin fe mi ati ntin fe mi o wa so le kenan pe ni Olorun mo je sofo Olorun mo je sofo mo si jofo se mi mo jofo se mi gbogbo ti won siro mi ma gbogbo ti won siro mi ma oko re ni oko re ni iyawo re ni iyawo re ni omo re ni omo re ni ile re ni ile re oko re ni oko re ile re ni ile re gbogbo nkan ti won pe nkan re ti won le bere pe nkan re ni agba ko ni se to ami o si ni se ami Asalatu ti mo fe se o wa tewo na da ku ma bi jeje asalatu e yo kan ni awon en olorun mo fi bi olorun koda baba mi so gbe yan ba ke mo ba ah mo ba tin baba mi won ni o ni ada ada baba wa mo ma gba lu lo la ti ada wallahi ta ulu e ba ke be o se dede gbe yan ke da dai lu la kan lati 70 la ilaha illallah ina mo fe bi yo قل بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة صلاة تعديل تعديل جميع جميع صلوات صلوات أهل أهل محبتك محبتك وسلم وسلم على سيدنا على سيدنا محمد محمد وعلى آل وعلى آل سيدنا سيدنا محمد محمد سلاما سلاما يعدل يعدل سلاما سلاما والله بابا بسم الله Akramakumullah. Ọba rẹ̀ ló wádìí àwọn àṣàdátù gbogbo epo kéjà láìlú sẹ́wọ́ntì dáadáa bẹ́ẹ̀ lọ́gbà. Wọ́n sì ní ó jòkó. Ẹ̀yà ẹ̀yà kọ́lẹ̀ ẹ̀jòkó ẹ̀fẹ̀yìntì. Fi ti yín kọ́ ẹ̀yà ẹ̀jòkó ẹ̀fẹ̀yìntì. Báwa náà bá lòdì ibi ti yín àwọn àánú padà alhamdulilayi lọ́dọ̀ ọ̀dọ̀. Alhamdulilayi. Man dwalla fi akhir safari wa qad qara balina manzila Allahu akbar Allah
on a gibanasi, on a tout pour vous, la yéte, il est là, vous tenez de l'étude. Mandol la vie à Kiri Safari, et yon son, ne kanye ni adore, wakodu kawara ba di manzila, osi kusada ti yon wadite, o wa son. Asa ni yon ti dagwade biya dagwade, yiti yon badu tolo, msi yon mounu wang kowe man, ke yon wakusada ti yon wadite, kwa yon manemani, kwa wa son. Ya, akwada si bo ni kanye. Amin. Eno wa ba yin sa, yon wadu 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 ma jansojo ma feranyan olorun ma jo fo semi o baba won na barun ma jansojo olorun ma jo fo semi.